aka Mighty. That's all. Emi ala ka do lu mura ke ni ti toko. Abi asiko yi ro ba wa. Oni risa. Ajaja ja video te. Ajaja ja. Ko te gole. A ro won pe ka jo nu anu won. Ke ma binu si omo won. Omo won na ni Sunday go. O me ki o le mo yi je. Ko mo ra lenu. Iwa to wu pe to du mo ninu. Sugbọn sibẹsibẹ naa ka ba jebu rẹ ka ba foriji asiko ti won ilu ile ife ko ni daru o ore ke o ni baje ipele ọsọ ni dojuru eje aare ni wahala nbẹ o ile owo a mọ gbẹru si re olori ade gbogbo ojaja fidi ode jale o so ma ba ni won gbeje mojina so ba ni won pefa awa aye ro ba fi lo ba pa mi o gbodo ko ba se re o labi alaga wa comrade oyekunle olumide aka mighty labe baba oba banjo oloke to je king of boys Eke jagaba jagaba ife o je o ko ri aye gogo ife o je o ko ri aye gogo ti o wa leyin ojo to jo apero gidi ara to sele pelu awon fulani igba ta se kan won ni sgan IGP soro awon national assembly soro awon media houses won soro won je ko ya pa awon fulani gan foreigner ni won bro o sha fulani ta don gbe tele pe won lati mali won lati burkina faso won lati libya ya won lo terrorize territory wa to ba je pe ile yoruba mi ta gan ta gbadura pe ta ni lokan pe a fe gba odo a nation opa ta fe gba odo a nation ba ka ti wa wa lati amọ ko aleru lati awon to ra yin wa ti won ti lo sise ti won ti lo jiya loke oko ti won ko oro wa pe ta won develop le wa iru doctor fọmọ ade yẹ won pa ni gangan ni odo stage bi omo baba wa olori awon afẹlifẹre won pa nigba yẹn gbogbo odo stage bi igba ti won bẹrẹ ni ọna ibadan bi sometimes last year táwọn fulani gbé yẹn bẹ adìde láti ìlú murayeke bíbá yìí àlọ kún àwọn ará pòmù gbọngàn mercury axis pé àwọn fulani ò lè gbalẹ̀ wá bí iṣẹ́ yẹn gbà yẹn náà sunday gbòó náà wà pẹ̀lú àgbà yẹn èèyàn wa ni àlè dínà yẹn pẹ̀lú kan tó ṣẹlẹ̀ ìgbà táwọn akéwọ́n rí fídíò yẹn àwọn mídíà òṣìṣẹ́ ni wọ́n tì àwọn oníròyìn tí wọ́n ṣe conference call pẹ̀lú ẹ̀ àwọn ni wọ́n tì tí wọ́n fi sọ ọ̀rọ̀ tó sọ gbòòrò tó ṣe rọ́bì tó gbáyé náà amáláwọ̀ táwọn máa ṣàṣì táwọn pé aṣọ nìkan ló jẹ́ jagunjagun lẹ̀ yorùbá ni aṣọ nìkan nìkan ló lágbára ni ṣùgbọ́n ẹ jẹ́ ká yìn pé yìnyín ni kẹ́ni sẹ́mi ó sì ẹni kọ́lẹ́jẹ láti dìde láti lè front kọ́ọ̀sì yẹn fúnlẹ̀ yorùbá pé àwọn fúlàní ògùn náà gbalẹ̀ bàbá wa ṣó nǹkan tó ṣe yẹn ká sì lè yìn náà ká sì lè forí ìfún pé tó wá ṣe náà pé àṣìṣe tó ṣe ká má fi wo dáadáa tó ti ṣe pọ̀ lẹ́yìn sọ àwọn fẹ́ àsìkò yìí rọ àwọn ọ̀dọ́ ta wà nílẹ̀ ẹ̀fẹ̀ torí mọ̀ọ́dẹ́kẹ́ náà àfẹ́ ni àwọn ọ̀dọ́ tó wà